Aye Oshimole, a blacksmith and a fierce hunter. Ifá ológun azọ̀rọ̀ dáyọ̀ ẹlẹ́rìí ìpín ará àtàṣe ará abojúmọ́ tí ń mọ́ wálé ayé tìmìtìmì àgbà èdìdì tí ń derí elémèrè kó má bàa fọ́ kó má bàa fàya iwájú ọpọ́n ọgbọ́n o ẹ̀yìn ọpọ́n ọgbọ́n olùmúlọ̀tún ọlọ́kọ̀ràn lósì àárí ọpọ́n ìta ọ̀run ire. Ogun hunts for days with no kill. Ogun dá méjì onírú ńlá gorí ebè ó pa gbogbo jẹjẹjẹ adíá fún ọ̀kọ̀ràn ó ní ọ̀kọ̀ràn kan lè yí ọ̀kọ̀ràn kan lòun bọ́kọ̀ràn méjì bá pẹkùn ojú ọdẹ apọ́n adífá fún Ògún oníjà òlé ẹ̀jẹ̀mọ̀ olúwọ̀nrán apagìrì ẹsẹ̀ méjèèjì ré bí ìjà Ògún ò lè jákélé mọ́ ará ìlágbẹ̀dẹ dífá fún wọn nílùú ìlágbẹ̀dẹ lọ́jọ́ tí ajogungbọ́n kan lé wọn pitipiti ẹbọ lọ ní kí bàbá ó ṣe bàbá gbẹ́bọ ń bẹ̀ orúbọ kí ló wá tó lóríṣà kábọ àti kéré àtàsí Ògún wá tó lóríṣà kábọ bàmí àráyé o ará ìlágbẹ̀dẹ ó ń gbé tẹ̀ǹtẹ̀ pa òkè abojú regúnregún adífá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ gba ewé mi lérè tí ń ṣobìnrin Ṣàngó ẹbọ lọ ní kó ṣe bàbá gbọ́ rírú ẹbọ rú ó gbé tutù ọ̀pẹ ó tù ó sàṣùwọ̀nlẹ̀ ẹbọ gẹ́rẹ́rẹ́ Ṣàngó fojú kẹyìn Ṣàngó fojú kan ẹ̀fù ara rẹ̀ sì domi wọ́n pé ọ̀kànràn kan lè yí ọ̀kànràn kan lọ̀hún bọ́kànràn méjì bá pẹkùn ojú ọdẹ apọ́n adífá fún Ọya Ọya ń sunkún ọmọ lọ léra wọ́n ní yóò bímọ lọ́pọ̀ ẹbọ lọ ní kó ṣe Ọya gbọ́ rírú ẹbọ rú o ó gbé ètù ọ̀pẹ ó túbọ̀ àtúkèṣù mọ́lẹ̀ gẹ́rẹ́rẹ́ àti kéré àtàsè kòtò èyí tó tọ́ ya là sí méjì adíá fún èṣù ọ̀dàrà láàróyè àjọgbọ̀rọ̀ mi láàrú ògiri òkú onílé oríta ẹlẹ́kùn sẹ́kún láàróyè ìṣẹ̀jẹ̀ ó bẹ́lẹ́kùn sẹ́kún kẹrù ó bẹ́lẹ́kùn ó wọ̀lú jìnnìjìnnì kẹrù ó bára ìlú ẹni mi kùkùté ńkọ́ o ara ẹ̀ lómi iwájú awo ń lè ṣùgbé ìgbẹ́yìn ọmọ awo wọn ní kí ló wá ṣe ó lóun wá bí kunu fọ́mọ awo láàrú ògiri òkú. He is summoned to the palace for a callous murder. Kábíyèsí o. Kábíyèsí o. Ọba tó mọ̀nà mi ò parí ọba tó bí ẹrú ọba rẹ̀ rẹ̀ bí ó sùn. Ọba má pa mí mo ní àmẹ́lòmí ni ó pa. Torí mi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ jẹ́ mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ́ bá. Torí àrọ́bà fi ó. Àrọ́bà fi lọ bá pa ọjà rẹ̀ ni mo ní ọba tí ń ṣẹrú dọ́mọ. Mo ní ṣe bí ìran bàbá rẹ̀ ní sọmọdẹrú. Ó yẹ mo ní ẹ̀yin lọ́mọ sọgbódìlé sọgbẹ́dì ìgboro ẹ̀yin lọ́mọ sàtọ̀ndọ́jà jánilé bàbá tóbi ọlọ́mọ ọba tó. Kábíyèsí o. Ìjọba bá níwọ̀n ẹgbẹ̀fà. Kábíyèsí àrọ́bà fi lọ bá ń pa. Kábíyèsí ẹ wo Ògún yìí ẹ rí pé kéèyàn ni apààyàn sí ni pẹ̀lú nílùú tó ní ọba tó ní jóyè ó sì wo ṣoṣo ó sì gbé bó ṣe yìnyín káà ìkànnì ọ apagbe agbe ń sunkún aró apàlùkò àlùkò ń sunkún oṣù ọwọ́ apakókó lówó ó dàyà rẹ̀ sí ṣìbásìgbó ìkànnì ọ Kábíyèsí tó bá ṣe pèsè tèmi ní tèmi ń tèmi o Kábíyèsí
wọ́n ní kẹ́ bẹ́rí rẹ̀ ni. Kábíyèsí o, olúwa mi o. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà, mú lẹ́jà kan pa àtò lásán ni. Ẹ̀bẹ̀ jẹ́ ká béèrè lọ́wọ́ òun náà nítorí lọ́bẹ̀ tó fi wà rúwọ́. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ má gbà mí kẹ́, ẹ má gbà mí kẹ́, ẹ wo bí Balógun ṣe ń sọ̀rọ̀. Balógun, irú ọ̀rọ̀ wo nìyẹn? Èèyàn pa èèyàn, oní kó máa béèrè nǹkan tó ṣe lọ́wọ́ jọ kí ni ò bá ṣe ìka èèyàn ni ọ. Àbá fi irú ẹ̀ ṣe ìwọ ìbágbà. Kábíyèsí olúwa mi ṣe rí tí tanpẹ́pẹ́ bá ta olóko náà á fi ìbínú á fi ta tanpẹ́pẹ́ ní ìtakùtà dànù ni. Ẹ wò whoever kills by the gun shall also die by the gun. Kábíyèsí. Mo ti mọ̀ ibi tó fẹ́ parí ọ̀rọ̀ tiẹ̀ sínú ní gbogbo ògbà gánù náà ni wọ́n fi sí ọ ni ìyálóde sí wọ́n fi sí ọ ni. A ní ẹjẹ́ agbọ́tẹnu èèyàn ẹni kan mọ́. Gbẹ́tẹnu kí ni òde ṣe ń tó ṣeun dà ní tó bójú mu. Ṣé bí wọ́n jẹ́ ọgbọ́tẹnu ẹ̀ kí wọ́n mọ tó ṣe. Kí ni ó wà lẹ́nu tó fẹ́ sọ? Ogun ṣó fẹ́ dàlúrú mọ́ mi lórí ni. Kábíyèsí. Why did you kill Kokolowo, the only son of Olowolagba? Suddenly cut away his tongue. Hey, ṣé ò lẹ́nu ni? Ogun, I am talking to you. How could you stoop that low? You killed the innocent boy. Why? He mocked me. He mocked me, Kábíyèsí. Ṣebí jẹ́jẹ́ mi ni mò ń bọ̀ látòkò ọdẹ ni mo bá rí wọn níbi tí wọ́n ti ń mẹ́mú. Ìjẹ́ kí n sì fi dùnnú àtayọ̀ kí n fi darapọ̀ mọ́ wọn. Mo gbé àkèrègbè ẹmu kínní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo gbé àkèrègbè ẹmu kejì tí wọ́n gbélẹ̀ kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ni wọ́n wá ń fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n ń fi mí ṣe lẹ́yà. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹni bá túgbẹ́gi lé alágbára láàjìn yóò pàdé ẹbọra lẹ́sẹ̀ ògbèjì. Wọ́n múnú bí mi ni Kábíyèsí, wọ́n múnú bí mi ni. Kí ni mo wí àbí ìwí èyí ń bọ̀ látòkò mo ní ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀gà. sọ̀rọ̀ nù olóyè ọ̀rọ̀ nù. Ó gbẹ́gbẹ́ àkọ́kọ́ kò rẹ́ mú bẹ̀ ó gbẹ́lẹ̀ kejì kò sẹ́ mú. Ìwọ́n ni kí ni? Ìní ò kí ni. Ọ̀tún ó káre láì ó wíire lákàáyé ò mà dájú o tí n bá ń ṣe àìfinipé ni àìfèèyàn péyàn nítorí wípé wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lásán ó wá mọ́mọ́ lọ́mọ ó sì gbébọn ó pa bàbá rẹ̀. Ogun, we clearly understand your point. But is that enough reason to kill the innocent boy? Ask him. Kábíyèsí o! Àyín ló bàká lójó! Ṣebí ìran bàbá rẹ̀ ló máa fàṣẹ sọ̀rọ̀. The king then made a pronouncement. Gbogbo ẹ̀yin ìlú. Kábíyèsí o. Ẹ̀yin olóyè. Kábíyèsí. Ẹ sọ fún alára. Ẹ sọ fún ajérò. Wípé ó ti dèèwọ̀ fún ẹnikẹ́ni tó bá mu ọtí tàbí mẹ́mu nínú akèrègbè. Tí wọ́n bá mú tán, wọn ò gbọ́dọ̀ kọjú ẹ̀ sókè mọ́ àfi kí wọ́n fi ẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀. It has become a taboo for anyone in this land to place an empty God face up after emptying the content. At the beginning, when the Orishas dwell and cohabit with men on earth, Ogun and Sango were friends. Sango pleaded with Ogun to give him a charm that would make him powerful. Okujọ mẹ́ta. Ó sì kú òde ọjọ́ sí. Ó dénú. Ó gbá yìí pọ̀. Ó ń pidán lọ́tún. Ó ń pidán lọ́sì. Ó wá ń dán bí ẹdun òun rọ̀ bí òwe. Èmi nù kàkà
lákàáyé ọ̀sìnmọ́lẹ̀ olómi ló fẹ́ jẹ̀wẹ̀ èmi lò lásán ló fi mọ̀ kí mọ̀ bora jẹmọ olúwọn ọ̀rọ̀ koríkodò tí ń dún mí nìjọjọ. àmọ́ oṣù tó dùn mí ọ̀rẹ́ mi. èmi ni mo ṣe fún ọ. bó ṣe ń dá bí ẹdun lọ́tún kémi máa rọ̀ bí òwe lósì ṣé kò dá ni ṣé kò ní yẹ wá tó ni. kó máa ṣe bí ọmọkùnrin kémi náà máa ṣe bí ọmọkùnrin. mo fẹ́ kó owó mi lágbára àní mi kò fẹ́ máa wòran ọ̀rẹ́ lóde mọ́. bí wọ́n ṣe jẹ́ ìdílé Ògún ló ti jáde tẹ́mi sì jáde láti ìdílé Ṣàngó. kọ́mọ ní Ògún ló ń ṣe é lọ́hùn-ún Ṣàngó ló ń ṣe é ní àyìn. báwo ni ó ti rí. ó rí ibi tó sọ̀rọ̀ ni ó ti yé mi ọ̀rẹ́ mi n tó wá béèrè òun kò ń ṣe ohun tó lè mo wá jẹ́ o mọ̀ wípé àjọjì òdùn bẹ́ẹ̀ nìkan ò ní ká fọwọ́ wọ ẹwọ́ bẹ́ẹ̀ òun lọ́wọ́ fi mọ́ ó rí ohun tí ń ṣe fún ọ ni pé bó bá dọjọ́ méje òní mo fẹ́ kó o padà wá ń mú ọ débì kan ìjọ yọ wípé agbára ń bẹ mi tágbára ń bẹ àbí kò yọ yóò dọjọ́ méje òní á jáde sí i ń mú ọ débi tílẹ̀ gbé tẹ́jú ohun èmi mo wí bẹ́ẹ̀. ó pé ọjọ́ méje òní kí n padà wá. ìtò òní balẹ̀ kó tún padà sẹ́nu mọ́ èyí tí ń bá wí mo wí nu èyí tí ń bá ní wí mi ní wí láíláí ni. ó dàṣírí o. ó ti dàṣírí. ó dáwó o. Power is intoxicating, as they would say. While Ogun was away in the forest, Sango came visiting and wooed Oshun. Koríkodò tí ń rúbì ní jọjọ. Lákàáyé ọ̀sìnmọ́lẹ̀. Koríkodò tí ń rúbì ní jọjọ. Ó ń bẹ́ lẹ́yìn àbó òròdé. Lákàáyé ọ̀sìnlẹ̀ o. Bàbá. Ilé aya mi. Òṣùpá mẹ́ta. Ó wá di ọmọlé láìṣẹ̀dì ẹnu àgò. Ó lágbára. Thanks for checking on me. I'm leaving. Leaving at how? Wá ní àyìn. Jẹ́ bẹ́ẹ̀ ní gbólóhùn. Èmi ní gbólóhùn. Wá. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Bàbá. Ogun feels betrayed and enraged. bíi ti bó o. Ọlọ́run àbí títí Ṣàngó ti gbẹ́jà rẹ̀. Èmi Ògún lákàáyé ọ̀sìnmọ́lẹ̀ olómi lẹ́fẹ̀ẹ́ jẹ̀wẹ̀ ọ̀làṣọ́ lè fi mọ̀ kí mà bóra ẹ̀jẹ̀ wọn olúwo ọ̀rọ̀ koríkodò tí ń dún mí ní jọjọ. ó gbáyà mi. Ogun marries Oya to fill the vacuum. While Sango waxed stronger in strength and power. Bí mo bá bímọ, mi ò bá ti kú, ọlọ́rọ̀ mi ọmọ mi yóò máa jẹ́. Ogun goes to the forest to hunt, only to return to the news of his new wife, Sango ṣe kí ni. taken again by the fearless Sango. Sango gbàtà ni. Sango gbàtà ni. The frantic effort to assuage Sango of this treacherous act fell on deaf ears. Please, I beg you in the name of Elédùmarè, please, dákun jọ̀ọ́. Go on. Ogun will not take it sitting as he did the first time. He is enraged and seeks blood. Ẹ wò, go and tell your king that I, Ogun lákàáyé ọ̀sìnmọ́lẹ̀, will fight Sango to death.
The king, in his wisdom, summons Ogun, Sango, and Oya to the palace to settle the disagreement. Now that she refuses to choose any one of you, you will have to engage in physical combat for 7 days and 7 nights. Ẹnikẹ́ni tó bá borí nínú ẹ̀yin méjèèjì lẹ́yìn tẹ́ ẹ bá jà fún ọjọ́ méje nínú òjò tí rọ̀ yìí. Òní ò padà wá mú Ọya lágbàlá mi ń bí. Ẹ̀yin olóyè, bá a bá ti ń ṣe tán, ẹ mú Ọya, ẹ mú wọnú àgbàlá fún mi. For 7 days and 7 nights, the village witnessed a relentless fight of two friends turned rivals. Ayàgìrìgbà lórúkọ tí wọ́n ń pè wọ́n fà àgbọ́sàntẹ́hún àgbọ́fàǹtìgbì ẹ̀fún ní. Ṣakí ló lọ́rọ́ Ìjẹ̀bú ló lè pè Àwùjalẹ̀ ló láṣẹ ọmọ Ṣakí ni mo pè Èpè Ìjẹ̀bú ni mo pè ẹ wá gẹ́ fídíò o. Agiliti lórúkọ tá à ń poró Ayàgìrìgbà lórúkọ tí wọ́n ń pè wọ́n fà oṣù nípa yé fún jẹ́ ẹ̀sùn nípa yóò fún jẹ́ àtẹ́fún àtọ́sù èédú nípa yé àwọn méjèèjì jẹ́ èmi ni mo parí rẹ̀ jẹ́ lónìí. ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sí wọn ṣe bàbá àgbọnmìrìkún appealed to both parties to shield their swords. Dèbúrẹ́ o, àwọn olùgbẹ̀bẹ̀ o, bọ́yá o, bọ́yá o. Ìyá mẹ́sàn-án obìnrin Sango bí iná lọ yárí o. Ìyá mẹ́sàn-án yàrá lóbìnrin Ọya tí pààyàn tán tí ń fọkọ ẹ̀dógó lọ yá. Ìbí dá mi dúró náà má jẹ́ ń gbẹ́rù. Wọ́n bí ìwúdé jọjọ yàrá màmá tọ́. Ọya àríjó kékeré Ogun journeyed down to Ire in Ondo, where he became a palm wine drunkard, jester, and irredeemable gambler. Ifá ológun azọ̀rọ̀ dáyọ̀ ẹlẹ́rìí ìpín ará àtàṣe ará abojúmọ́ ti mọ́ wálé ayé tìmìtìmì àgbà èdìdì tí ń derí elémèrè kó má bàa fọ́ kó má bàa fàya iwájú ọpọ́n ọgbọ́n o ẹ̀yìn ọpọ́n ọgbọ́n olùmúlọ̀tún ọlọ́kọ̀ràn lósì àárí ọpọ́n ìta ọ̀run ire.